ẹni tí ayé ń gbénú rẹ̀. Wákàtí ò ní pẹ́ pé mọ́. Ayérayé, Ọlọ́run mẹ́ta lọ́kan. Bó o bá ti yí Ọlọ́run ìwọ ni àánú yẹn máa tọ́ sí o. Ayérayé, èmi iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa yọ̀. Bí ọdún ìtìkù kó parí, bó o bá ti dúpẹ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àánú yẹn máa tún ẹ lọ́wọ́. Ìwọ lọ́ba táyé àtọ̀run gbọ́. Olúwa máa ṣe o. You are the one that we adore. Arúgbó ọjọ́ ìṣe. Ìwọ lọ́ba táyé àtọ̀run gbọ́. Mo gbé apá ṣe gbé. You are the one that we adore. Mo gbé ẹsẹ̀ mo fi lélẹ̀ ó ṣe rìn. King of kings and Lord of lords. Mo lẹ́nu ó tún ṣe sọ̀rọ̀. Jésù Kristi, ọ̀gá ọ̀gá. Mo la ojú ó ṣe nínú. Àgọ́bàrà ti bí òkè. Afẹ́fẹ́ burúkú ò fẹ́ lù mí. You are worthy of all. Ìjì burúkú ò gbé mi lọ. Ọlọ́run mà ṣe. Èmi yóò máa yìn ọ́. Bó tilẹ̀ òkè ogún pọ̀, bọ́lọ́tẹ̀ bá tún yí mi ká. Ọlọ́run mo yìn ọ́ o. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo yìn ọ́. Ayérayé gba ọpẹ́ mi. Bó o bá ṣe dúpẹ́ ló ṣe máa pa kọ́ngírẹ́sì oṣù yìí. Bó o bá ṣe yìí ló ṣe máa gbà àánú tuntun yẹn o. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fa mú. Arúgbó ọjọ́ ẹ̀ṣẹ́. Máa juwọ́ rẹ sọ́ba àwọn ọba máa jù wá yẹn. Máa jù tí gbogbo ara rẹ jù wá yìí. Jù fọ́ba àwọn ọba. Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ̀rù lẹ̀jẹ̀ létí òkun. Arúgbó ọjọ́. Àdàgbà má tẹ̀ka. Àdàgbà má kàròyè. Ọlọ́run àìkú àìsá. Ọba tí ń lọ agbára ẹ̀mí mi padà. Ọba tí ń jẹ́ èmi ọba tó tún fọba jẹ. Ọlọ́run kìkìdá olórúkọ rẹpẹtẹ olórúkọ ńlá. Ọlọ́run kìkìdá agbára. Ọlọ́run mo mà yìn ọ́ o. Torí pé o kà mí lẹ́nìyàn. O ṣe mí lára oko. O dẹ̀ juwọ́ rẹ màmá. Juwọ́ rẹ bàbá. Juwọ́ rẹ má jù. Ọlọ́run mi ó ṣeun bàbá. Èèyàn kan tọ́wọ́ rẹ̀ méjèèjì wà lókè. Jésù Olúwa wá. Ẹni tó ṣàmì eléyìí. Bí o ti dúpẹ́ ní ọjọ́ kẹta òní. Ní ọjọ́ kẹrin ọ̀la. Lórúkọ Jésù wọ́n ní kéde ikú ẹ̀. Ẹni tí ọwọ́ rẹ̀ wà lókè ló lọ́rọ̀ yìí. Ìdílé rẹ lónìí. Bí ọdún yìí ti ń lọ sópin. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìpínlẹ̀ àṣẹ. Lórúkọ Jésù wọ́n ní fi kó síta ẹ lọ́rẹ. Bí ọwọ́ yẹn padà sókè. Mo dá ọpẹ́ padà o. Kàjú díẹ̀ báyẹn jù dáadáa. Sọ́dọ̀ ẹni tó lọ
Èèyàn méje wo làmì rẹ̀ tayọ? Lórúkọ Ọlọ́run àánú, ariwo bòdì ẹkú ọmọ wọn ní parí lórí. November. Èèyàn mẹ́ta wo ló ṣàmì bí? Lórúkọ Jésù oṣù yóò ní bí ẹ lọ. Bó o ti ń ṣàmì lọ́wọ́lọ́wọ́ nínú àwọn tí pósí máa mú àti nínú àwọn tí mọ́ṣúárì máa jèrè. Lórúkọ Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ mo lórúkọ rẹ kúrò láàrin wọn. Bí ọwọ́ lé ẹlẹ́dàá rẹ o. Ohun kan ló máa sọ fáńgẹ́lì yìí. Ó kà máa pariwo. Gbogbo ènìyàn sọ̀rọ̀. Ẹ pariwo November. Pariwo dáadáa o. Ká fi àkókò yìí ṣeré. Ẹ pariwo November. Àyànmọ́ mi dìde. Máma jẹ́ kí n dèrò mọ́ṣúárì. November. Máma gbé mi lọ́wọ́ náà. Orí mi o. Gba ìdílé mi padà. Ó yá ta ló sọ ọ́ dàdúrà. Orí mi máa gbà o. Ẹ̀dá mi máa gbà o. Ìbàdí ọ̀dà o. Ó dẹ pariwo mọ́ mi kó gbàdúrà. Ìbàdí ọ̀dà o. Orí mi máa gbà ọ́. Orí mi máa gbà o. Ẹ̀dá mi máa gbà ọ́. Ìbọ̀dé ò dá ọ́. Orí mi máa gbà o. Sọ̀rọ̀ dáadáa. Ẹ̀dá mi máa gbà o. Ìbàdí ọ̀dà o. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Bó ti bọ́wọ́ lẹ́lẹ́dàá rẹ yẹn. Nínú àwọn tó máa níkú mọ́tò lọ́dún yìí. Nínú àwọn tí ọ̀kadà yóò bá lóṣù yìí. Nínú àwọn tí yóò sunkú ìparí ọdún. Lórúkọ Ọlọ́run orí òkè yìí bó bá fi tara ṣàmì bọ́ àyànmọ́ rẹ kó ẹyọ láàrin wọn. Ẹ gbọ́ sà, ẹ kà lọ́wọ́ ọ̀tún rẹ padà sí Elédùmarè. Ṣó rẹ́dí àti gbàgbọ́ mi? Ká pariwo sọ pé Olúwa. Pariwo Olúwa. Ọwọ́ ọ̀tún Olúwa ni a gbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára. Oṣù kọkànlá. Fi ọwọ́ ọ̀tún rẹ rà mí padà. Dá ọmọ mi padà. Dá ọkọ mi padà. Dá aya mi padà. Ọwọ́ ọ̀tún Olúwa. Dá ìdílé mi padà. Ta ló sọ ọ́ dàdúrà o? Ó dẹ sọ̀rọ̀ mọ́ mi. Bàbá yẹn sọ̀rọ̀ o. Ọwọ́ ọ̀tún lọ ya ń gbéga. Ọwọ́ ọ̀tún lọ ṣe agbára. Olómi kì yóò kú bí kò ṣe yé. Ayérayé. Fi ọwọ́ ọ̀tún rẹ rà mí padà. Rà mí padà. Rà ọmọ mi padà. Rà ìdílé mi padà. Olúwa rà mí padà. Ó dẹ sọ̀rọ̀ bàbá. Bàbá yẹn gbàdúrà o. Ẹ gbàdúrà gbogbo ènìyàn. Oṣù kọkànlá. Fi ọwọ́ ọ̀tún rẹ rà mí padà. Rà mí padà.
Gbàdúrà Jésù Olúwa wa. Màmá àdúrà ilé ìkẹyọ kan. Bó bá lè rí ìgbà á lè dá o. Bàrà náà bàbá mi ló fún. Bàrà náà bàbá mi ló fún. Bàrà náà bàbá mi ló fún. Ó ní bẹ́ẹ̀. Ìrẹ́ jàmbá ẹ̀yin màlẹ́kà tó ń rí ìràpadà lọ́wọ́. Ẹ pariwo. Ẹ jẹ́ kí gbogbo èèyàn lọ́wọ́ méjèèjì sókè. Bàbá yẹn lọ́wọ́ níbikíbi tó ti ń gbọ́ mi ní gbọ̀ngàn yìí, oníṣẹ́ rẹ̀ dé. Ẹ pariwo Ọlọ́run olùràpadà. Ẹ jẹ́ káwọn ènìyàn sọ̀rọ̀. Àdúrà kẹta ni mo bá kó fẹ̀ ní ìtaradà. Ọlọ́run olùràpadà. Oṣù kọkànlá. Máma jẹ́ kú tògótògó. Má jẹ́ kọ́mọ mi kú tògótògó. Ẹ kú ìparí ọdún. Máma jẹ́ kó sún nílé mi. Ta ló sọ ọ́ dàdúrà? Ọlọ́run olùràpadà. Ẹ ra ìdílé mi padà. Ẹ ra ọmọ mi padà. Oṣù kọkànlá. Ẹ rà mí padà. Oṣù kọkànlá o. Àṣìlẹ́tì ò gbọ́dọ̀ gbé mi lọ́mọ náà. Oṣù kọkànlá. Mi ì gbọ́dọ̀ rí kú ọmọ. Arúgbó ọjọ́. Ẹkú ìparí ọdún má jẹ́ sùn. Olúwa ọbẹ̀. Ìjì ẹkú ìparí ọdún má jọ ń jà mí. Màmá yóò dẹ sọ̀rọ̀. Bàbá yóò sọ̀rọ̀. Ìjì ẹkú ìparí ọdún. Máma jọ ń jà mí. Ìrìn àjò ní oṣù kọkànlá. Máma jọ ń já sẹ́kùn. Olúwa pa mí láradà. Ẹ̀tọ́ mi ládé ògbó. Ẹgbẹ́ mi níyàwó. Ẹ̀rọ mi ní agbára. Gbogbo mi táwọn ọmọ mi wà ó lọ́rọ́ wọn ní agbára. Máma jẹ́ rí kú ọmọ. Ìjì kan kì í jà kó da omi inú àgbọnù. Oṣù kọkànlá o. Ìjì ìbànújẹ́ ò gbọdọ̀ jà mí. Jẹ́ kí ilẹ̀ rẹ̀ ṣí báyìí, máma jẹ́ kó fi ẹ̀rẹ̀ sí gbàdúrà. Máa jíyè rẹ padà, máa ṣíyè rẹ. Ìjì ẹkú ọmọ má jọ ń jà mí. Olúwa tú mi lẹ̀. Ẹ̀yin màlẹ́kà bẹ́ẹ̀ lóṣù kọkànlá.
ọfà ikú jáde. Bó o bá ti rí àdúrà eléyìí gbà owó rẹ ni. Ọlọ́run ẹ rà mí padà sẹ́. Ẹ rà àwọn ọmọ mi padà. Gbọ́dùà Jésù Olúwa wa. Ẹ pariwo ẹja tó jẹjẹ lọ. Ẹja tó jẹjẹ lọ. Ọba tó ní ìṣẹ́jú tó wà yìí. Màmá yóò ti sọ̀rọ̀. Mo fẹ́ kó sọ̀rọ̀ dáadáa. Ẹja tó jẹjẹ lọ. Ẹja tó jẹjẹ lọ. Ẹja tó jẹjẹ lọ. Ẹja tó jẹjẹ lọ. Onímọ̀jẹ̀mú. Ẹja tó jẹjẹ lọ. Màmá yẹn ló dẹ̀ lọ́rọ̀. Bàbá yẹn ìwọ ló ní o. Ìlà ó wá tú mi sílẹ̀. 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 Ha! Ha! Ó wá tú mi sílẹ̀. Ó wá tú mi sílẹ̀. Ẹgbọ́n wa dániwálé ẹ̀yin gbogbo ìṣẹ̀dá tó wà ní. Bí iye rẹ̀ bá ṣí, tí ẹ̀mí yìí dẹ̀rìn lábọ̀ ara rẹ̀, mo sọ̀rọ̀ bí wòlíì, gbogbo ìdè lára rẹ̀ lónìí, ìdè kú ìparí ọdún, ayérayé fi ẹ̀jẹ̀ Jésù tú ẹ lẹ̀. Ẹgbọ́n àdúrà kan tó kù yẹn rẹ̀ o, mo fẹ́ kó dínà rẹ̀ mú dáadáa láti gbàgbọ́. Ẹ kà pariwo Olúwa. Áńgẹ́lì oṣù kọkànlá. Ẹ tú mi lẹ̀. Lọ́wọ́ àwọn tí mo wà. Áńgẹ́lì oṣù kọkànlá o. Ó yẹ ẹ tú mi lẹ̀. Ó yẹ ta ló sọ ọ́ dàdúrà. Yes. Sọ̀rọ̀ dáadáa. Sọ̀rọ̀ dáadáa. Bàbá sọ̀rọ̀. Áńgẹ́lì oṣù kọkànlá. Ẹ tú mi lẹ̀.
àhámọ́ tí ọmọ mi wà, ẹ tú wọn lẹ̀. Ìdí àhámọ́ tí aya mi wà, arúgbó ọjọ́, ẹ tú wọn lẹ̀. Wọ́n ní jáde jáde olórúkọ Jésù. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde lọ. Gbogbo ìdè ẹja. Gbogbo ayé mi máa jáde lọ. Gbogbo ayé mi máa jáde lọ. Jáde jáde o, lórúkọ Jésù. Aláṣẹ ibẹ̀ lónìí o, jáde lọ. Mo pa láṣẹ mi ò dá lábàá pàṣẹ. Wàá jẹ́ lóṣù kọkànlá, ẹ tú mi lẹ̀. Lónìí ò jáde lọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Màmá, ọ̀rọ̀ yìí dẹ̀ máa jáde o. Bí rẹ̀ dẹ̀ bá máa ṣì. Ó yẹ kéèyàn mẹ́ta rí àmì tó lákùnṣe. Kí àmì yẹn lè farahàn kó tó di aago méjìlá tó fẹ́ yìí. Bàbá rán mi níṣẹ́ fún àwọn èèyàn mẹ́ta bí láàárọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá gbàgbọ́, Olúwa ní kí n sọ̀rọ̀ àṣẹ májẹ̀mú. Ẹgbẹ́ ìdè ikú ọ̀fà lára rẹ. Láti àkókò yìí, iná àṣẹ ó yá máa tì í jáde. Ẹni tó ti dájọ́ ikú ẹ, ẹni tó dájọ́ ikú fọ́mọ ẹ, ẹni tó sọ wípé ọ̀dìdí sí ìbànújẹ́ lọ́kàn ẹ̀ kàn. Lórúkọ Ọlọ́run àánú, ẹni tó ro kúrò ẹkún máa ta nílé wọn. Ohun kẹta rèé o, ṣàmì yẹn pẹ̀lú fáyà. Ẹ ṣàmì pẹ̀lú fáyà gbogbo ènìyàn. Ìdájọ́ kó sí ikú lórí ayé ẹ lórí rẹ. Lábẹ́ 2024, kó sí ká gbé kalẹ̀ ní orí ẹlẹ́dàá rẹ. Iná àrá ó yá kó fọ́ tútù. Wo pẹ́pẹ́ yẹn dáadáa. Ọba tó ní wákàtí 12. Áńgẹ́lì rẹ báyìí. Wo pẹ́pẹ́ láàrin ìṣẹ́jú tó wà. Kọjú sí sọ́mọ̀ yẹn ní ìgbọ̀ngàn bí tó wà. Ó yá sọ fáńgẹ́lì rẹ. Áńgẹ́lì lànà fẹ́mi o, ọjọ́ lọ. Mo pẹpẹ láàrin ìṣẹ́jú ìbéèrè kan tó fẹ́. Béèrè. Arúgbó ọjọ́ o. Ọlọ́run rẹ̀ kì mí lẹ́yìn. Rámọ̀tá, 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 rámọ̀tá. Irọ́ jàmá, irọ́ jàmá. Máa béèrè báyìí. Arúgbó ọjọ́ o. Olórí ògo rẹ̀. Ẹ̀fọ́tà, ẹ̀fọ́tà, ẹ̀fọ́tà.
Talita kumi. Talita kumi. Talita kumi. Talita kumi. Yara sara, yara sara, yara sara. Yara sara. Yara sara. Angel ada wọlé. Màmá yóò dẹ̀ sọ̀rọ̀ ní tó dúró sí bàbá yóò sọ kọ́kọ́. A dẹ̀ tú ẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A ti tú ẹlẹ̀ báyìí. Àgọ́ ara gbọ́dọ̀ yí padà. Omi ara gbọ́dọ̀ yí padà. Ẹ̀jẹ̀ ara gbọ́dọ̀ yí padà. Arúgbó ọjọ́ ẹ dá mi lóhùn pẹpẹ méje. Sàmìyè sí mi lára. Ẹ sàmìyè sọ́bọ̀ mi lára. Sàmìyè sí mi lára. Ẹ sàmìyè sọ́bọ̀ mi lára. Ẹ sàmìyè sí ìdílé mi. Ohun tó ń bẹ nínú inú tó ń dà mí láàmú. Agbára ẹ̀jẹ̀ rẹ. Ó yá bá mi tì í jáde. Jẹ́ kó bá làágùn mi jáde. Màá bí wọn máa ń ṣe sọ̀rọ̀. Bàbá yẹn gbàdúrà béèrè báyìí. Bàbá yẹn ló ní ẹ̀wọ́ mi nígbà tá yóò rí mi. Wọ́n ní ẹkí gbé pèmí mi yóò dá yín lọ́wọ́. Wọ́n ní ẹ̀wọ́ ẹ̀mí mi nígbà tó bẹ láàrin yín. Wọ́n ní ẹ̀pè mí, èmi yóò fàṣẹ sí. Wọ́n ní wọ́n máa wò mí níran. Ṣìbí ọjà ó borí. Ó fáṣọ ìlékè yá sí méjì. Ogun alẹ́ ni máa ń dẹ̀yọ̀ ogun afọ́gun jáde. Ẹ̀mí mímọ́ fa ìjọba wọn yá. Ogun tó fọ́gun jà mí fa ìjọba wọn yá. Ogun apakádàrá ògodà fa ìjọba wọn yá. Mo fẹ́ kó sọ̀rọ̀ yẹn dáadáa béèrè báyìí. Wọ́n tó bá kángẹ́lì wákàtí kejìlá ọ̀sán ọjọ́ ológo mi kò ṣe fún ọ. Ẹ̀yin ni mo wá wá. Ẹ̀yin màlẹ́kà yẹ dìde. Ẹ̀yin ni mo wá wá. Abíọ́mọ dìde. Láì jọ mi padà lọ́wọ́ ogun ọ̀tẹ̀ àti lọ́wọ́ ogun àtọ́nidahoro. Ẹ̀rọ ìpìlẹ̀ àṣẹ padà. Lọ́wọ́ ogun tó ní kí n máa ṣiṣẹ́ kálọ̀mí máa kẹ́rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ìjọ náà padà. Màmá yẹn béèrè wákàtí kejìlá tó wà àdúrà ni. Bàbá yẹn béèrè wákàtí tó wà yìí àdúrà ni. Ọba tó ní wákàtí tí a wà o. Tètè sẹ́kù mi dẹ̀rín ọjà ayé lójú. Èyí tó ní wákàtí tí a wà. Tètè sẹ́kù mi dẹ̀rín ọjà ayé lójú. Wá gbọ́ àdúrà mi. Bá mi ṣe ilé rògbòlò láàyè. Oṣù kọkànlá gbọ́ àdúrà mi. Ẹ tètè ṣe. Ẹ tètè ṣe. Ẹ tètè ṣe. Ayọ̀ fi mí ṣe yẹ̀yẹ́. Olúwa ṣe. Wọ́n fojú ìrà rẹ̀. Áńgẹ́lì parọ́. Áńgẹ́lì parọ́. Bàbá o, áńgẹ́lì parọ́. Áńgẹ́lì parọ́. Bàbá o, áńgẹ́lì parọ́. Wó ènìyàn fojú ìrà rẹ̀. Áńgẹ́lì parọ́.
Ìyà yìí ti tó áńgẹ́lì rẹ̀ dìde. Ọlọ́run Tàlítà Kúmì. Wọ́n fojú mi lẹ́bi Ọlọ́run ìwọ́dà. Pẹpẹ mo ní kó o bá sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú tó wà. Sọ̀kalẹ̀ sí àríwá. Afẹ́ forúkọ Jésù ṣiṣẹ́ ìyanu. Wo pẹpẹ kó béèrè láàrin ìṣẹ́jú tó wà. Iṣẹ́ rẹ̀ kó dìde, kó dìde, kó dìde, kó dìde. Ọlọ́run Jìmọ̀tá. Ẹ̀yin màlẹ́kà tí ń jẹ́ Jìmọ̀tá. Ẹ dìde, ẹ dìde. Ọjọ́ adìẹ kú àlejò. Sẹ́mẹ̀tì ẹ kú àlejò. Lówó àwọn tó ló kúrò ní wọ́n fẹ́ gbà lé sọ̀rọ̀ rẹ̀. Sẹ́mẹ̀tì ẹ kú àlejò. Ó ti súnmọ́ ìparí ọdún. Olúwa ṣàánú mi. Ṣàánú mi. Máma jẹ́ pé oṣù yìí lọ, má jẹ́ kúkú òjijì. Arúgbó ọjọ́ tú nílẹ̀. Àṣẹ fẹ́ tẹ̀lé. Àṣẹ fẹ́ tẹ̀lé. Áńgẹ́lì ló ní wákàtí 12. Àwọn ni wọ́n jìyà. Ìrọ̀lẹ́ ni wọ́n jọ̀rọ̀ mọ́. Ìbáraẹni ọmọ fi náwà lọ́dọ̀ rẹ̀. Kàwé ikú mi ya pàwé ọ̀pọ̀ mi ya o. Àyàbúyàbí. Ó yà já dánù. Àyàbúyàbí o. Kàwé ikú mi ya. Kàwé ikú mi ya pàwé ọ̀pọ̀ mi ya o. Àyàbúyàbí. Àyàbúyàbí. Kàwé ikú mi ya. Ẹ̀yà wọlé.